mọ̀já ni ó ní àbímọ̀tó àsìkò ló tó tọ́ bá kéwì ó pèdè ìdùnnú fún kó wá lágbájá wẹ̀wù ìdùnnú kó bá kéwì dé gbòòrò orin bóyá déédéé eré ló ṣe ọmọ àlèyàn ní gbọ́ oríkì ara rẹ̀ tuntun káwé gbọ́ra bí olótùtù bóyá ó yẹ ẹjẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo ọmọ ògbórú ilé Ifẹ̀ ọmọ adádé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni ọmọ ọ̀kan ṣoṣo tí ń fi méjì pààrọ̀ àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ Òtólú ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni ẹ̀bọ̀ra burúkú iní ń bọ́rù wọn láṣọ lọ òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ Ọ̀dáyé níbi tí bàbá wa gbé rọ̀ ọ́lẹ̀ ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni àgbà ìjòyè di mẹ́rìndínlógún tí ń bá Olúfẹ̀ gbèmọ̀ràn èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo ó dilé ìhànrẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé ọmọ asòókò ọmọ arábájá owó rẹ mọ asòókò lójú ọmọ bá ní jẹ́ sòókò àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́ ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹ̀fún ṣọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ ọmọ asòókò ẹ̀lẹ́ ọmọ ajíbówó tí pẹ̀lòmíràn lọ́lẹ̀ ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo mo kì yín mo kì yín ẹ̀yin ọmọ akábọ̀ owó rẹ mọ́ ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè ẹ fi gbá ńlá wọn owó mi kò mí bàǹtẹ́ kan jònànà ní múlẹ̀ Olúfẹ̀ wù mí ní tèmi oògùn ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n tú mi lọ òtòrò omi alẹ́ Ifẹ̀ òtòrò omi alẹ́ Ifẹ̀ inú ọmọ awo òpéjì rárá ọmọ olódò kan ọ̀tàràrà ọmọ olódò kan òtéréré ọmọ odò tó ṣàn wéréke tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà àbú ìtẹ́ni onífẹ̀ àbúrẹ́ aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú abàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀ ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ní òmù mi odò náà gbẹ sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí ọmọọba tí ò ní kọ̀là. lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé ilẹ̀kùn mẹ́rìndínlógún lolúfẹ̀ kan ó jàre kọ́kọ́rọ́ idẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀ wọ́n akọ ẹ̀jọ́ inú wọ́n akọ ẹ̀jọ́ ẹ̀yìn wọ́n akọ ẹ̀jọ́ ẹ̀yìn wọ́n aṣọ ọ̀dẹ̀dẹ̀ pírímù mo ń kó ló mo díṣẹ́ ọ̀rọ̀ sáyé mo bùtú owó mo bùtú ọmọ mo sọmọ wàrà lẹ́yìn ọrùn ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ tó gbòde orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ Oòduà ṣé bẹ́ẹ̀ mọ̀ pádìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún ló tán Yorùbá sáyé níjọ́ tí omi bòde àgbáyé jẹ́ tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi ọmọ aládé owó ọmọ akábọ̀ owó rẹ mọ ọmọ Ifẹ̀ òye lágbo odò ẹ̀sìn mìíràn ń bẹ nífẹ̀ẹ́ Òtólú odò tí mo rè mí lọ́rẹ̀ẹ́ jẹ̀jẹ̀ fún níjọ́ ọjọ́ kìíní Ilé Ifẹ̀ ìlú àwọn akọni ní í ṣe Ifẹ̀ òye lágbo dúró bí orírun Yorùbá.